Ẹ má jẹ́ kí a máa da omi ata wa nù. Omi ata tí a bá ti lò nílé, tí a bá ní iyẹ̀pẹ̀ ní àyíká wa, ẹ jẹ́ ká wọ́n sí àyíká yìí kí a fi sílẹ̀. Tó bá máa fi di bí ọjọ́ mélòó kan, ẹ máa ti rí ewé ata tí ó ń jáde. Tó bá máa fi di bí ọ̀sẹ̀ mélòó, ẹ máa rí ewé ata náà tó ti dàgbà dáadáa. Tó bá sì máa fi di bí oṣù méjì àti àbọ̀, ẹ ti máa rí èrè ata yín. Ẹ lè ká ata nínú ọgbà tí ẹ lè lò nínú ilé. Ẹ jẹ́ kí a fi eléyìí ká fi ṣe eré ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a máa ń kà sí eré, àmọ́ tí a bá ṣe eléyìí ní àyíká wa, ibi tí a lè gbìn sí kò ṣe inú ilẹ̀lẹ̀ nìkan. A lè mú ọ̀rá ká gbìn sínú ẹ̀, a sì lè mú ike kí a gbìn sínú ẹ̀. Bó sì ṣe àpò ni a rí, a lè gbin ata náà sínú àpò. Oríṣiríṣi ohun ọ̀gbìn ni a lè gbìn sí inú àpò tàbí ọ̀rá tàbí ike. Tí o bá ti rí iyẹ̀pẹ̀ tó tó iyẹ̀pẹ̀, wà á gbìn sí inú ẹ̀. Ní ìwọ̀n oṣù mélòó, ìwọ̀n oṣù mẹ́ta ni ata máa ń lò tí ó máa fi ń di, tí ó máa fi ń hù, tí ó máa fi ń di ata tí a lè jẹ nínú ilé. Gbìyànjú ẹ̀ wò lónìí, wà á dúpẹ́ lọ́wọ́ mi lọ́la. Ire o, àgbẹ̀ lọba.